Ọlájùmọ̀kẹ́, ọlá tí gbogbo tẹbí tará ń kẹ́ bí ẹyin ojú, ọlá tí gbogbo ojúlùmọ̀ ń fòrèkóòrè pọ́n gẹ̀gẹ̀, ohun ẹlẹgẹ́ tí ò ṣeé fọwọ́ líle mú. Ọwọ́ ẹ̀rọ̀ nìkan ló yẹ gbogbo ọlọ́mọge tá a bá porúkọ rẹ̀ lọ́lájùmọ̀kẹ́, nítorí bá a bá fojú ba ọlá ńlá elédùà, bá a sì láǹfààní àti bá ọlá tán, ìdùnnú ní mú kó ní. Ọlájùmọ̀kẹ́ pọ̀ lóbìnrin, dúdú rẹ̀ á máa dán bí àwọ̀ ti kóró osín, bó sì lóhùn ó wáyé ní pupa, a sì máa bépo rẹ́ àfi bí èpo ẹyìn. Ọlájùmọ̀kẹ́, ìwọ ti kúrò láwùjọ àwọn ọmọbìnrin tá a máa fọwọ́rọ́ sẹ́yìn tá a bá ń sọ̀rọ̀ arẹwà obìnrin. Ọkùnrin kọ́kùnrin tó bá fojú bà ó tó lóhùn òróbìnrin, ẹ jẹ́ ká bí i, èmi ló fọ́ ọ lójú. Àní bá a bá fojú bọlá, kíkẹ́ là á kẹ̀, bá a sì láǹfààní àti bá ọlá tán, yíyọ̀ là ń yọ̀, béèrà inú ìrèké. Gbogbo ẹni bá bá Jùmọ̀kẹ́ tán, mo fi eléyìí kí yín pé ẹ kú oríire. Oore ọ̀fẹ́ tẹ́ ẹ ní, ogunlọ́gọ̀ ẹ̀dá ló ti ń wá láti ọjọ́ pípẹ́ tí wọn ò rí i. Fi eléyìí ránṣẹ́ sí gbogbo Jùmọ̀kẹ́ tí bá ń bẹ nínú ayé rẹ, kí wọ́n bá lè mọ̀ wípé arẹwà nínú àti lóde ni wọ́n ń ṣe. Àti wípé wọ́n máa rí kẹ́ni o ní gbogbo ìgbà lójoojúmọ́ gẹ́gẹ́ bí orúkọ wọn ti wí. Àti Ọlájùmọ̀kẹ́ àti Adéjùmọ̀kẹ́, ẹ̀yin ni mo fèyí kí. Wàá ṣeré.